Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdì dán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ìròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tòrò. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóru tó kọjá sọ́jà ìnípẹ̀kun. A kí yín káàbọ̀ sí ètò yín ètò wa Jẹ́ kí Bíbélì sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi l'Óǹdó àti ìjọ Kristi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yí padà, Fáṣọ̀nù Victor, Ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdálẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, jẹ́ ká tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá wa tí ń bẹ lọ́run, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolóore ọ̀fẹ́ jùlọ, ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, ẹ̀yin ni títí ayé àìnípẹ̀kun. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún aláìlópin tá à ń rí gbà lọ́dọ̀ yín lónìí àti lọ́jọ́ gbogbo. Ọlọ́run wa ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ yín kí ẹ sì kọ́ wa mọ̀ ṣe. Ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Lẹ́ẹ̀kan sí a kí wa káàbọ̀ sí ètò yín ètò wa Jẹ́ kí Bíbélì sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi l'Óǹdó àti ìjọ Kristi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. A fi ògo fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ aláìlópin, èyí tí à ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa. A yìn ín lọ́pọ̀lọpọ̀ fún ọwọ́ ìtọ́jú rẹ̀ lórí ayé wa àti ọwọ́ ìbùkún rẹ̀ ńlá. Ògo ni forúkọ Olúwa, àmín. A fẹ́ rọ àwọn ènìyàn wa tí wọ́n wà nílé pé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n lọ sí ìjọ Kristi tó súnmọ́ tòsí wọn, kí wọ́n sì béèrè ìbéèrè nípa ètò ìgbàlà ọkàn wọn. Wọ́n sì béèrè ìbéèrè ètò nípa ẹ̀kọ́ òtítọ́ èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpè tí ẹ̀ ń pè wá àtàwọn ìbéèrè tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa. Ọlọ́run àlàáfíà àti Ọlọ́run ìbùkún yóò bùkún wa, yóò sì rán àlàáfíà rẹ̀ sí wa lórúkọ Jésù, àmín. A tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé lónìí. Kókó ẹ̀kọ́ tí a mú wá fún wa lónìí òun ni ìtúsílẹ̀ ní tòótọ́, true deliverance. Ìtúsílẹ̀ ní tòótọ́, true deliverance. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ ní tòótọ́, kí ni àwọn nǹkan wọ̀nnì tí a fẹ́ gbé yẹ̀wò? Ǹjẹ́ a tú wa sílẹ̀ ní tòótọ́ bí? Kí ni a fi tú wa sílẹ̀? Ọ̀nà wo la fi tú wa sílẹ̀? Kí ni nǹkan tí a rí àgbékalẹ̀ rẹ̀ ní Bíbélì pé a gbọ́dọ̀ ṣe láti gba ìtúsílẹ̀ ní tòótọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí la fẹ́ gbé yẹ̀wò nínú ètò ìdálẹ́kọ̀ọ́ tòní. A sì fẹ́ mọ ohun tí ìtúsílẹ̀ ní tòótọ́ ohun tó túmọ̀ sí fún wa. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó fún wa kí a tó lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A rí kà pé lábẹ́ iṣẹ́ ìsìn májẹ̀mú láéláé, Ọlọ́run alààyè òun ló ní agbára láti túni sílẹ̀. Ọlọ́run alààyè tó dá ọ̀run àti gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun ló ní agbára láti túni sílẹ̀, torí pé Ọlọ́run alààyè òun ló lágbára láti túni sílẹ̀. Ọ̀rọ̀ tí a ń pè ní ìtúsílẹ̀, deliverance tàbí deliverer nínú májẹ̀mú láéláé, ó ní nǹkan ṣe pẹ̀lú olùgbàlà mi. Nígbà tá a kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì yìí lábẹ́ májẹ̀mú láéláé, ó fi ẹsẹ̀ múlẹ̀ pé Ọlọ́run òun ni àpáta mi, òun ni asà mi àti olùgbàlà mi. Nínú Sámúẹ́lì kejì orí ìkejìléníogún, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kejì, 2 Samuel chapter 22 verse 2. 2 Samuel chapter 22 verse 2. Ó ní ó sì wí pé Olúwa ni àpáta mi àti odi mi àti olùgbàlà mi. Ta ló sọ bẹ́ẹ̀ nínú ẹsẹ̀ Ọlọ́run yìí? Dáfídì ni. Tẹ́ bá wo ẹsẹ̀ kínní, Dáfídì sì sọ ọ̀rọ̀ orin yìí sí Olúwa ní ọjọ́ tí Olúwa gbà á kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀ àti kúrò ní ọwọ́ Sọ́ọ̀lù. Ọ̀rọ̀ orin ló kọ.
ó ní Olúwa ní àpáta mi àti odi mi àti olùgbàlà mi. Ìyẹsẹ̀ Bíbélì fẹsẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ní ìgbàlà wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbogbo. Òun ní ìgbàlà àwọn tó kọ́kọ́ mọ Ọlọ́run tí wọ́n sì sin Ọlọ́run gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tá a rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun ní olùtúsílẹ̀ wọn kúrò nínú wàhálà kí wàhálà èyí tí ó bá dojú kọ wọn àti rèlè nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ kan náà ni ọba Dáfídì sọ ní ìwé Psalm orí 18, Psalm 18 verse 2. Ọ̀rọ̀ kan náà ni ọba Dáfídì sọ ní Psalm 18 verse 2. Mo fẹ́ ka kíyèsí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Psalm 18 verse 2 ọ̀rọ̀ kan náà ló sọ. Ó ní Olúwa ní àpáta mi àti ìlú olódi mi àti olùgbàlà mi, Ọlọ́run mi, agbára mi, ẹni tí mo gbẹ́kẹ̀lé, asà mi àti ìwọ olùgbàlà mi àti ilé ìṣọ́ gíga mi. Ọba Dáfídì ló fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Ọlọ́run ni olùgbàlà. Ọ̀rọ̀ yìí olóyìnbó sọ pé God is my deliverer. A sì ń wo ohun tá à ń pè ní ìtúsílẹ̀ ní tòótọ́, total deliverance. So lábẹ́ ìlànà ẹ̀kọ́ májẹ̀mú láéláé, a rí kà níbẹ̀ pé Ọlọ́run ó ní olùgbàlà àwọn èyí tó fẹ́ràn rẹ̀ àtàwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Òun náà sì dúró gẹ́gẹ́ bí olùgbàlà fún àwọn tó gbẹ́kẹ̀ wọn lé lónìí nípasẹ̀ Jésù Kristi Olúwa. Eléyìí gbọ́dọ̀ yé wa. Nígbà tá a kíyèsí ìwé orin Dáfídì 40 ẹsẹ̀ 17, 40 verse 17, kí ni Olúwa wí? Ó ní ṣùgbọ́n tálákà àti aláìní ni èmi, Olúwa sì ṣe ìrántí mi, ìwọ ni ìrànlọ́wọ́ mi àti olùgbàlà mi, má ṣàìpẹ́ títí Olúwa mi. Òde kan náà ni olóyìnbó lò, my deliverer, olùgbàlà mi. So lábẹ́ ìlànà ẹ̀kọ́ májẹ̀mú láéláé, a rí kà pé Olúwa Ọlọ́run alààyè ó ní olùgbàlà àwọn tó mọ̀, àwọn tó dúró de ìràpadà àti ìdáǹdè rẹ̀, ó ní olùgbàlà wọn. A tún rí kà pé Ọlọ́run ní olùgbàlà àwọn tó bẹ̀rù rẹ̀. Psalm 34 verse 7. Ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 7. Ẹgbọ́n tó wí. Ó ní áńgẹ́lì Olúwa yóò yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ọlọ́run òun ni ó yí àwọn ènìyàn rẹ̀ ká, òun náà ni ó sì gbà wọ́n. A tún rí kà pé Ọlọ́run alààyè ló lágbára láti gbani kúrò lọ́wọ́ ìdààmú tàbí ìṣòro gbogbo. Psalm 34 verse 17, kí ni Ọlọ́run sọ? Ó ní àwọn olódodo ké, Olúwa sì gbọ́, yóò sì yọ wọ́n jáde kúrò nínú iṣẹ́ wọn gbogbo. Kúrò nínú iṣẹ́ wọn gbogbo. Bí olódodo bá ké pe Olúwa yóò tẹ́tí gbọ́ ọ̀rọ̀ wọn, yóò sì gbà wọ́n kúrò nínú iṣẹ́ wọn gbogbo. A rí kà pé òdodo àwọn olódodo yóò gbà wọ́n lọ́wọ́ ikú. A rí eléyìí nínú ìwé òwe orí 10 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2. Orí 10 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2, kí l'Olúwa sọ? Ó ní ìṣúra ìwà búburú kò ní èrè, ṣùgbọ́n òdodo ní gbani kúrò lọ́wọ́ ikú. Àti rí òdodo ní gbani lọ́wọ́ ikú. Bí èèyàn bá dó gẹ́gẹ́ bí olódodo Ọlọ́run, a ó gbà á kúrò lọ́wọ́ ikú. Ìyẹn túmọ̀ sí pé bí èèyàn tilẹ̀ kú ikú tara yìí, òdodo rẹ̀ òun ni yóò gbà á kúrò lọ́wọ́ ikú kejì tí kò ní fi kú ikú kankan mọ́, tí ó sì ní ìyè àìnípẹ̀kun pẹ̀lú Ọlọ́run. Ìyẹn kọ́ wa pé ìtúsílẹ̀ Ọlọ́run ní tòótọ́ òun ni ó dára jù. Ọlọ́run alààyè nìkan ló lè túni sílẹ̀. Ntaari nìyí lábẹ́ ìlànà ẹ̀kọ́ májẹ̀mú láéláé nípa bí Ọlọ́run ṣe ń tú àwọn ènìyàn sílẹ̀, bó ti ń gbà wọ́n là kúrò lọ́wọ́ ikú, kúrò lọ́wọ́ àwọn ọ̀tá, kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú, kúrò lọ́wọ́ ìdààmú kí ìdààmú kan tó lè kọjú sí àwọn ènìyàn Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ láti gbé ìlànà kalẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun pé Jésù Kristi ó ní olùgbàlà wa. Jésù Kristi ní olùgbàlà wa, olùtúsílẹ̀ wa
tó jẹ́ òun tìkálára rẹ̀ òun ni ní tòótọ́. Àwọn olóyìnbó sọ pé Jesus Christ is our deliverer. Is our deliverer. A lè sọ lábẹ́ májẹ̀mú láéláé, a ti sọ àsọtẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé. Ìwé Isaiah 59, Isaiah chapter 59, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ 20 sí 21, ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní olùràpadà mi yóò sì wá sí Síónì àti sọ́dọ̀ àwọn tí ó yí padà kúrò nínú ìrékọjá ní Jákọ́bù ní Olúwa wí. Ẹ wo ẹsẹ̀ 21. Ẹni tí èmi, èyí ni májẹ̀mú mi pẹ̀lú wọn ní Olúwa wí. Ẹ̀mí mi tí ó wà lára rẹ̀ àti ọ̀rọ̀ mi tí mo ti fi sí ẹnu rẹ̀ kì yóò kúrò ní ẹnu rẹ̀ tàbí kúrò ní ẹnu irú ọmọ rẹ̀ tàbí kúrò ní ẹnu irú ọmọ ọmọ rẹ̀ ní Olúwa wí láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. So a ti sọ àsọtẹ́lẹ̀ pé Ọlọ́run alààyè yóò gbé olùgbàlà kan dìde, yóò sì gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ọ̀rọ̀ yìí kan náà la sọ nínú ìwé Hósíà orí 13 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 14. Ìwé Hósíà orí 13 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 14, kí ni Bíbélì kọ́ wa? Hósíà chapter 13 verse 14. Ó ní èmi ó ràn wọ́n lọ́wọ́ padà lọ́wọ́ agbára ìsà òkú, èmi ó sì rà wọ́n padà kúrò lọ́wọ́ ikú àjàkálẹ̀ àrùn rẹ̀ dà, ìsà òkú ìparun rẹ̀ dà, ìrònúpìwàdà yóò pamọ́ kúrò lójú mi. Ẹ̀gbọ́n tó ọ̀rọ̀ Ọlọ́run sọ níbí yìí, a ti sàsọtẹ́lẹ̀ pé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò gbé olùgbàlà kan dìde fún ìran àwọn ọmọ Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ la ó fi rí ìgbàlà ní gbogbo ayé. Gbogbo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àsọtẹ́lẹ̀ tàrí lábẹ́ májẹ̀mú láéláé nípa pé Jésù Kristi yóò jẹ́ olùtúnisílẹ̀ tàbí olùgbàlà òun láti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. So nígbà tá a wá dé májẹ̀mú tuntun, àwòwé Mátíù orí 1 ẹsẹ̀ 21, Mátíù 1 verse 21, tí ó sọ àsọtẹ́lẹ̀ pé a ó bí ọmọ kan ṣoṣo fún wa. Mátíù 1:21 àti sàsọtẹ́lẹ̀ rẹ̀. Ó ní yóò sì bí ọmọ ọkùnrin kan, Jésù ni wọ́n máa porúkọ rẹ̀, nítorí òun yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Àti sàsọtẹ́lẹ̀ pé Jésù Kristi, Mary wúndíá yóò bí ọmọkùnrin kan, a máa porúkọ rẹ̀ ní Jésù Kristi, òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Èyí tá à ń gbìyànjú láti sọ fún wa ni pé ìtúsílẹ̀ ní tòótọ́ nínú ìran tí a wà lónìí ó ń bẹ lọ́dọ̀ Jésù Kristi. Tá a gbìyànjú tá à ń fẹ́ fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń bẹ lọ́dọ̀ Jésù Kristi. Torí àsọtẹ́lẹ̀ Isaiah 59 verse 20 àti 21 àti sàsọtẹ́lẹ̀ rẹ̀. Hósíà orí 13 ẹsẹ̀ 4 láti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀. A sì tún rí pé kí a tó bí Jésù Kristi pàápàá a ti sàsọtẹ́lẹ̀ pé wúndíá kan yóò bí ọmọ ọkùnrin kan, a ó máa pe orúkọ rẹ̀ ní Jésù, nítorí òun yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. A ti sàsọtẹ́lẹ̀ eléyìí. Nígbà tá a wá ń lọ sínú ìwé Jòhánù orí 9, nígbà tá a dé ìwé Jòhánù orí 9, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ 22 32 sí 34 sí 36, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Ó ní ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Wọ́n dá lóhùn wípé irú ọmọ Ábúráhámù ni àwa ń ṣe, àwa kì í ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ìwọ á ṣe wípé ẹ ó di òmìnira. Jésù dá wọn lóhùn wípé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kì í sì ń gbé ilé títí láé, ọmọ ní ń gbé ilé títí láé. 36. Nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. So níbi tí fi ẹsẹ̀ wọn múlẹ̀ pé Jésù Kristi òun lọ́lọ́run fún ní agbára láti sọ gbogbo ìrìn ẹ̀ di òmìnira kúrò lọ́wọ́ kíni? Kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Torí pé ẹsẹ̀ Bíbélì kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀
òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Jésù Kristi sì ní agbára láti sọ ní di òmìnira nípa gbígbẹ́kẹ̀lé agbára àti ọ̀rọ̀ rẹ̀ àti ètò ìgbàlà rẹ̀ tó gbé síwájú wa pé a gbọ́dọ̀ ṣe láti fi di ẹni ìgbàlà. À ń sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ nítòótọ́, a sì sọ fún wa pé Jésù Kristi ní sáà yìí ni Ọlọ́run fi ìgbàlà ìtúsílẹ̀ rán láti tú wa sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, láti tú wa sílẹ̀ kúrò lọ́wọ́ ikú, láti tú wa sílẹ̀ kúrò lọ́wọ́ ìparun tí ń bọ̀ sórí àwọn ọmọkùnrin àtọmọbìnrin aláìgbàgbọ́. Ẹ ká wo ìwé Gàlátíà orí ìkíní, ká gbọ́ ohun tí ìwé Gàlátíà orí ìkíní nígbà tá a kíyèsí ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún, ká gbọ́ ohun tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó kọ wa. Gàlátíà orí ìkíní nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ kẹta sí ìkarùn-ún, ká gbọ́ ohun tó kọ wa. Ó ní oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run bàbá wa àti Jésù Kristi Olúwa wa, ẹni tí fi òun tìkálára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, ẹ kíyèsí, kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa. Ẹsẹ̀ karùn-ún, ẹ gbọ́ tọ́rọ̀ Ọlọ́run sọ, ẹni tí ògo wà fún láé àti láéláé, àmín. So ẹsẹ̀ bí yìí sọ fún wa pé ẹni tó fi òun tìkálára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, Jésù Kristi, nípa bí a ti fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, òun ló tú wa sílẹ̀. Nípasẹ̀ rẹ̀ la fi gba ìtúsílẹ̀ ní tòótọ́. Ohun tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó ń kọ́ wa nìyí. Ló sì gbà wá kúrò lọ́wọ́ ayé búburú ìsinsìnyí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run wa àti bàbá wa. So ní sáà yìí, ní ìgbà yìí, Jésù Kristi la fi ṣe ìtúsílẹ̀ wa. Òun nípasẹ̀ la gba ìtúsílẹ̀ ní tòótọ́. Kò sì sí ìtúsílẹ̀ kan tàbí òmìnira kan lọ́dọ̀ ẹnikẹ́ni bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. À ń sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ ní tòótọ́, true deliverance. Kò sí ìtúsílẹ̀ lọ́dọ̀ ẹnikẹ́ni tàbí òmìnira lọ́dọ̀ ẹnikẹ́ni tá a lè ní láti borí ẹ̀ṣẹ̀ bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ ká wo ohun tí ìwé Gàlátíà àti wo Gàlátíà, ẹ ká wo tí ìwé Hébérù orí ìkejì, ká wo ohun tí ẹsẹ̀ ìkẹrìnlá, ká wo ohun tí ó kọ wa sí ìkarùndínlógún. ẹ gbọ́. Ó ní ǹjẹ́ ní ìwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni ní èṣù, kí ó sì lè gbà wá, kí ó lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà lábẹ́ ìbẹ̀rù ikú, wọ́n ti fi ara wọn sábẹ́ ìbẹ̀rù ikú títí di ọjọ́ ayé wọn gbogbo. Ohun pàtàkì tí Jésù Kristi Olúwa wá ṣe, ẹni tó fún wa ní ìtúsílẹ̀ ní tòótọ́, ni pé kí ó lè gbà wá àwọn tó ti fi ara wọn abẹ́ ìbẹ̀rù ikú títí ọjọ́ ayé wọn gbogbo. Jésù lè gbà wá là bí a bá ṣe tán láti wá sí ọ̀dọ̀ rẹ̀, bí a bá ṣe tán láti dúró de ìgbàlà rẹ̀, tá a bá ṣe tán láti dúró de ìlànà tó gbé kalẹ̀ fún ìgbàlà wa, ó ṣe tán láti gbà wá. Ìtúsílẹ̀ ní tòótọ́ ó ń bẹ lọ́dọ̀ Jésù, kò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀dọ̀ Jésù Kristi nìkan ní ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìtúsílẹ̀ Ọlọ́run ọ̀dọ̀ Jésù Kristi nìkan ló. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ẹ wo ojúṣe tí Jésù Kristi ṣe láti rí i pé òun tú wa sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó gbà wá lọ́wọ́ Sátánì, ó sì gbà wá lọ́wọ́ ìdèkídè gbogbo èyí tí a bẹ lábẹ́ rẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ẹ̀yin ènìyàn wa nílé, Jésù Kristi nìkan ló ní agbára láti túni sílẹ̀, kí a gba ìtúsílẹ̀ pátápátá lọ́dọ̀ rẹ̀ àti nípa rẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa. Jésù Kristi òun ló tú wa sílẹ̀ kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀. Jesus rescued us from the bondage of sin.
ìdè tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀ Jésù Kristi ló wá tú wa sílẹ̀. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí ìkarùn-ún. Róòmù orí ìkarùn-ún ká wo ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá kí a gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní mélòó sì ni ẹni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀, èyí tí ni a ó fi gbà wá kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ kẹwàá. Ǹjẹ́ bí nígbà tí àwa wà ní ọ̀tá, a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀, mélòó nígbà tí a ti bá wa làjà tán ni a ó gbà wá nípa ìyè rẹ̀. Ẹ wo oore ọ̀fẹ́ tàbí ohun tí Jésù Kristi Olúwa wá ṣe fún wa láti rí pé a gba ìtúsílẹ̀ pátápátá kúrò lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. A sọ fún wa pé a dá wa láre nípa ẹ̀jẹ̀ rẹ̀. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. Èyí tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyí. A ó sì gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. So ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọkùnrin àtàwọn ọmọbìnrin aláìgbàgbọ́. Ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọkùnrin àtàwọn ọmọbìnrin aláìgbàgbọ́. Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ti ta sílẹ̀ la sọ fún wa pé a dá wa láre àti wípé a ó sì gbà wá là kúrò nínú ìbínú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Ẹ̀yin tí tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí ní wákàtí yìí, Ọlọ́run alààyè sọ pé a dá wa láre nípa ẹ̀jẹ̀ tí Jésù Kristi Olúwa wa ti ta sílẹ̀ lórí igi Káfárì fún ìtúsílẹ̀, fún òmìnira, fún ìdáǹdè, fún ìràpadà, fún ìgbàlà gbogbo ìran ènìyàn. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ó gbọ́dọ̀ yé wa dáadáa torí ọ̀rọ̀ Ọlọ́run ti fẹsẹ̀ wa múlẹ̀ bẹ́ẹ̀. Ó ní nípasẹ̀ pé ká tún gbà wá là kí a lè kúrò nínú ìbínú rẹ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọkùnrin, sórí àwọn ọmọbìnrin aláìgbàgbọ́, sórí àwọn tí kò mọ Ọlọ́run nípasẹ̀ Kristi. Ìbínú Ọlọ́run ń bọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tó bá gbà mọ́ gbọ́ yóò rí ìyè, ẹni tí kò bá gbà mọ́ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ẹni tí kò bá gbà ọmọ gbọ́ a sọ wọn pé kì yóò rí ìyè. Ohun tí ìwé Jòhánù orí 3 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 24 sí 25 tó kọ́ wa nìyí. Ẹni tó bá gbà ọmọ gbọ́ yóò rí ìyè, ẹni tí kò bá gbà ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ìbínú Ọlọ́run ní sí lórí wa lórúkọ Jésù, àmín. Kí ìbínú Ọlọ́run má bàa sí lórí wa, òmìnira ní tòótọ́ tí a ti pàṣẹ Jésù Kristi Olúwa wa mú wá, a gbọ́dọ̀ tẹríba fún, a gbọ́dọ̀ tẹ̀lé òmìnira náà tí a mú wá nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. So Jésù Kristi òun ló wá gbà wá kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀, kúrò nínú ìbínú Ọlọ́run, kúrò nínú ìdààmú èyí tí yóò lè dojúkọ wá tí a ò bá dúró nínú ìfẹ́ Ọlọ́run. A rí kà pé Jésù Kristi ó mú wa kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀ nípa ìyè, nípa ìwàláàyè rẹ̀, ikú àti àjíǹde rẹ̀. Ó tí a rí kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 sí 9. Ó ní ǹjẹ́ ará, èmi ń sọ ìyè náà di mímọ̀ fún yín bí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbàgbọ́, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú. Bí ẹ̀yin bá dúró, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ náà tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé ṣáájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, ẹsẹ̀ 4, àti pé a sì kú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Eléyìí fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Jésù Kristi kú, a sì kú rẹ̀, ó sì jíǹde ní ijọ́ kẹta.
kó kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Àsìkò rẹ̀ ó sì jíǹde níjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Eléyìí gbọ́dọ̀ yé wa, kò ìtúsílẹ̀ tó di pé Jésù Kristi kú, àsìkò rẹ̀ ó sì jíǹde ní ìjọ́ kẹta nítorí ẹ̀ṣẹ̀ wa, kí àwa bá lè ní ìyè tí kò ní pẹ̀kun nínú Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. A ò lè tú wa sílẹ̀ tá a bá gbà pé Jésù Kristi kú, àsìkò rẹ̀ ó sì jíǹde ní ìjọ́ kẹta fún ìràpadà àti ìdáǹdè wa. Ọlọ́run fẹ́ kí a lóye nǹkan wọ̀nyí bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, nítorí pé a sọ fún wa pé ẹ̀ṣẹ̀ wa ló gbé sórí ara rẹ̀. Kọ́ríńtì kejì orí 5 ló fẹsẹ̀ múlẹ̀ pé ẹ̀ṣẹ̀ wa ó gbé sórí ara rẹ̀. 2 Corinthians chapter 5 verse 21, ó nítorí pé a ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Níta rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò mú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, a ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ẹni tí kò mú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Àwọn ìtúsílẹ̀ tí Ọlọ́run ṣe ní nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, èyí tí a gbọ́dọ̀ náání gẹ́gẹ́ bí ènìyàn tí ń bẹ láyé ìsinsìnyí tó sì fẹ́ láti mọ Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù Olúwa wa. Eléyìí ṣe pàtàkì. A sọ fún wa pé ó mú òpin bá agbára tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀. He broke the power of sin. Ó mú òpin bá agbára tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀ láti fún wa ní ìyè nípẹ̀kun nípasẹ̀ rẹ̀. Kọ́ríńtì kínní orí 15 kàwé láti verse 55 títí dé 57. Ẹ̀gbọ́n tọ́rọ̀ lọ sọ, ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Oró ikú ni ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó fi ìṣẹ́gun fún wa nípasẹ̀ Olúwa wa Jésù Kristi. Ẹ wo ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣiṣẹ́ aláìyẹsẹ̀, kí ẹ sì máa pọ̀ sí nínú iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, ní ìwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe lásán nínú Olúwa. Nítorí Ọlọ́run sọ ní tó gbé kalẹ̀ ní, a sọ fún wa pé gbogbo agbára tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀ ó sọ di asán nípa ikú rẹ̀. Ìtàríkà nínú ẹ̀sọ̀ Ọlọ́run. A sọ fún wa pé ó wá fún wa ní ìrònúpìwàdà àti ìdáláre. He provided forgiveness and justification. Ìtàrí ni ó wá fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìdáláre nínú rẹ̀. Kí ni ìwé Róòmù orí 3 kí ló kọ́ wa? Romans chapter 3 verse 24 and 25. Kí ni Bíbélì kọ́ wa? Romans chapter 3 verse 24 and 25. Ó ní àwọn ẹni tí a dáláre lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Jésù Kristi. Ẹ̀wò 25. Ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. So nípa ikú tí Kristi kú ta àtàjẹ̀ rẹ̀ sílẹ̀ lórí igi Káfárì, a sọ fún wa pé ó pèsè ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìdáláre fún àwọn tó ń gbàgbọ́ nínú rẹ̀. Ìta pè ní ìtúsílẹ̀ nítòótọ́ nìyí. True deliverance. Ó ní pé Jésù Kristi ó wá láti wá sọ agbára ikú di asán lórí wa. Ó wá láti wá sọ agbára ẹ̀ṣẹ̀ di asán nípa ikú rẹ̀. Ó wá láti wá fún wa ní ìyè lọ́fẹ̀ẹ́ nípa ikú rẹ̀. Kò sí ìtúsílẹ̀ tó ju eléyìí lọ. Ìtúsílẹ̀ tí ìran ènìyàn nílò nìyí. Tí ìran ènìyàn nílò nìyí. Ó sì fún wa ní ẹ̀mí tuntun nínú rẹ̀. He gave us new spirit in the spirit, or new life in the spirit. Ó fún wa ní ẹ̀mí tuntun nínú ẹ̀mí rẹ̀. Ìwé Róòmù orí 9 nígbà tá a kíyèsí ẹsẹ̀ ìkíní, tẹ̀bá lórí ọ̀fẹ́ kẹka sí 17, Romans 8 verse 1 to 17, àti Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ Kọ́ríńtì kejì orí 5. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ẹgbọ́n tọ́rọ̀ lọ́n sọ. Ó ní nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n sì di ọ̀tun.
so a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run torí pé a gbọ́dọ̀ mọ ohun tí Ọlọ́run gbé kalẹ̀, tí Jésù Kristi gbé kalẹ̀ láti fi ní ìtúsílẹ̀ ní tòótọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ikú, kúrò lọ́wọ́ ìparun tí ń bọ̀ sórí àwọn ọmọkùnrin àtọmọbìnrin aláìgbàgbọ́. Inú wa dùn, ayọ̀ wa kún fún oore ọ̀fẹ́ Ọlọ́run tá a rí gbà lónìí. Ìbùkún rẹ̀ aláìlẹ́gbẹ́ àti oore ọ̀fẹ́ rẹ̀ aláìlópin yóò dì mọ̀ lórí ayé wa lórúkọ Jésù. Tẹ́ bá ní ìbéèrè, tẹ́ bá fẹ́ béèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí ní 08057444902 tàbí 08065717023. A tuntun nọ́mbà náà pè fún wa 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kó máa bá wa gbé tí tá a tún padà wá ní ìgbà mìíràn tá a tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Kí ìbùkún Ọlọ́run kó máa dúró tì wá, kó sì wà pẹ̀lú wa, kó sì kọ́ wa mọ̀ ọ́ ṣe lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ wá fẹ́ni tí jíǹde. Kò sí ìjì tí ó lè bòdì dán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ìròyìn mímọ́ dídán. Mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tòrò. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀. Kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.